Money. It's so sad. Good morning, I think that it. What's it so good? I feel it's a baby. It's so sad. Bàbá Lájẹ́ fẹ́ níbi àwọn ọlọ́rọ̀ wọn fẹ́ níbi o. Àtìlẹ́bí Sunday, àtìlẹ́bí Monday, àtìlẹ́bí Tuesday, àtìlẹ́bí Wednesday, àtìlẹ́bí Thursday, àtìlẹ́bí Friday, àtìlẹ́bí Saturday, àtìlẹ́bí Sunday. Gbogbo ayé náà bẹ̀rẹ̀ lọ́jà ayé. Ọmọ tó bá ṣe déédéé dandan ní kó dáyé òní ìfẹ́ o. Gbogbo bàbá láyé ló ní iṣẹ́ déédéé dandan ní kó dáyé òní ìfẹ́ rẹ̀. Èmi ní déédéé kò já ẹ̀ dúró. Gbogbo ìgbà ní gbára gbogbo ìgbà ní gbára. Gbára. Ọ̀nà ìgbà ní gbára òkúta gbára. Ọbí bá ti gbàdúrú tó máa gbà yó. Ọkùnrin ẹjọ́ pàṣẹ ló dé bí ìyá ọ̀gá tó rò wọ́n lọ́dún. Lẹ́yìn náà ni. Àròlé Olúmọ́ríà. Ọkọ̀ Bàṣírá. Ẹgbẹ́ aládé ìlú tó mọ̀rọ̀ máa ń lọ. Ìjọsìn ní kí sẹ́mi orí pápá. Ọmọdé rẹ̀ àìláàbẹ̀ àìláwa. Ọmọdé rẹ̀ aláìlá. Ó ṣe gbọ́dọ̀ tẹ̀lé o pẹ̀lú. Ìdílé ìlú báwo ni o bàjẹ́? Omi ní ọmọ tó ní kékeré àtàrà lójoojúmọ́. Ẹjọ́ bàbá mi dá lóró lórí rẹ̀ ní orúkọ. Ẹjọ́ ṣe láìrọ̀ tó ṣe é kọ́. Ìṣàdúró, ariwo kọ́. Láìjọ́ wọn làwọn ò gbọ́ sí ẹ̀rí wí. Ẹ ti dìde sí wọn bóyá wọ́n lè gbọ́ ọ̀rọ̀ tí bàbá ń wí. Àbíkẹ́lẹ́ àbórí wọn wọ́n lè gbọ́ sí ẹ̀rí fún un. Àfẹ́rẹ́dé sí ẹ̀bà iṣẹ́ tó nípa òkú gbọ́ sí ẹ̀rí fún bàbá dé. Àyíkọ́ pé kúrò àkókò ẹ̀dọ́ta. Àyíkọ́ ọ̀dọ̀ wọn ní àkókò ẹ̀dọ́ta. Àyíkọ́ Òṣèlú kápẹ́ tó ìka kàkà ìròyìn olúwa mi ní sáré. Òdòdó ni wá lọ́wọ́ yìí o. Bàbá tó ṣe bá ṣe fún àwọn àmáàrí ní ìlú ní wá lọ́wọ́ yìí o. Wọ́n ní ayé ṣe bá ṣe fún àwọn àmáàrí tó. Bàkẹ́jà sì yẹ òní kọ́ bá ìta ọ̀gá. Bàkẹ́jà sì yẹ òní kọ́ bá ìta ọ̀gá. Àti àlèlúyà, àlèlúyà. Bẹ́ẹ̀ni
bẹ̀rẹ̀ tó. Adé ayé bẹ̀rẹ̀ tó yọ kàdúrà. Kàdúrà yìí. Gbogbo tàtó yàgò táì. Nínú ìwúyọ̀ ìwọ́ táì. Tó fi di ìbò tó fi tàbúrúdá. Bẹ̀rẹ̀ tó wúlò yọ kàdúrà. Olùpa èyí bẹ̀rẹ̀ tó kárí ayé. Bóyá tẹ̀ra wo lóko, wọ́n bí wọ́n lóko. Ọ̀pá wa, àkàrà jáde lọ. Ọba ya owó wà. Àwọn ẹ̀rọ wáyé, owó wa rẹ̀ wálé, ọ̀là wa rẹ̀ wá o, kò tẹ̀lé bá ti ṣe o. Àpọ̀rí, oníṣẹ́ ìjọba ìjẹ́ ẹ̀yin lè rí ìpàkọ́ ìyẹn ẹ̀rọ. Àwọn èèyàn ló ṣe ooo. Àwọn tí kí dádúró tó gbé múlò kiri ìṣòro. Àtẹ̀síwájú. Èèyàn ṣàpọ̀rí. Kíkíra ní rẹ́gbẹ́ pé múlò dúró. Bóyá tí bá kiri wẹ̀ dáko. Bákan mi kì í bá ẹ̀. Òdìyí lóró pàpẹrẹ tó ráyè. Àtúbà tó ráyè ọmọ amúhùn sí ìfẹ́ o. Báyà tó sókè. Wọ́n ti ṣe ọ̀rọ̀ báyà tó ṣe àwọn ọmọ lóko náà lóko àwọn olùkúrò tó tó ya ẹja ìbò lórí tí wọ́n fi à èèyàn tó ti rọ ọmọdé ìyá kò lè sọ. Sọ pé èèyàn tó ti rọ ọmọdé ìyá kò lè sọ. Adé owó mo gbé sórí, adé ọ̀nà mo gbé sórí. Ìdí èdè ìwọ́dọ̀ ní ìṣẹ́ wọn wọ̀nyí. Òdà náà, àgbè, ara, àgbẹ̀rù ní ìwé ìjẹ́rẹ́ lálẹ́. Ajá ló bí jẹ, àmàjà tó ní kò sá. Ajá ló bí jẹ, òkè àgbà ló bọ̀ wá. Ẹ̀rọ àgbà ní kóbà, ìkóbà. Ìdílé tí wọ́n ló ní ìgbọ́n bọ̀ sí. Ilẹ̀ Ìbàdàn. Ìdílé tó lórí ọmọ bọ̀ sí ìdílé tí yóò jọ ọmọ tó jọ òkè. Ààrẹ ààrẹ àbíyọ̀ báyìí. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ yóò àti ìpariwo. Ẹ jẹ́ ká ṣe ìlà èkó. Ẹni tó ló ti di gbọ́ òòrùn. Ẹ jẹ́ ká ṣe ìlà èkó àtúndá. Ọ̀pẹ yọ̀bí dágbà yóò palẹ̀ ẹ̀wùjọ́. Dágbà yọ ọ̀pẹ o. Àwọn lẹ́kẹ̀. Ọ̀pẹ bèbè ìjọba máa gbọ́ ọmọ oníyà nígbà ìjọba ẹ̀mí o. Àwọn lẹ́kẹ̀ wọ́n yà lé ìgbà ọ̀bẹ̀ òkòkò. Aláró ẹgbẹ́
jẹ kó tó lọ lábẹ́ ìjà láró. Ẹni tó onímọ̀ níyàwó mọ̀ níyà. Akẹ́rẹ́ tó rájò sórí kọ́mádọ̀ máa pọ̀ ní máa ń jẹ́.